accept our thanks. Bàbá lórúkọ Jésù gba ìyẹn Father, wa. in Jesus' name, accept our praise. Ògo ní fún orúkọ mímọ́ yín. Glory be to your holy name. Bàbá fún gbólé ọ lọ́wọ́ lọ́jọ́ tòní And yìí. Father, we commit everything to you at this time. Lórúkọ ti Jésù ẹ gbà sẹ́sẹ̀. In Jesus' name, Lord, take control. Bàbá lórúkọ ti Jésù ẹ gbà sẹ́sẹ̀. In Jesus' name, Father, take control. A fẹ́ rí ọ nínú ọ̀rọ̀ yìí. We want to see you in this message. A fẹ́ kí ẹ gba gbogbo ìṣàkóso. I want you to take total control. Lórúkọ Jésù bàbá ṣe bẹ́ẹ̀. In Jesus' name, Father, do so. Gbogbo ipá àti agbára ọ̀tá láàrin wa. If every power and might of the enemy in our Lórúkọ ti midst, Jésù ẹ pòórá. in Jesus' name, disappear. Gbogbo ìmọ̀ ọ̀tá láàrin wa. The counsel of the enemy in our Lórúkọ midst, Jésù kó máa dasán. in Jesus' name, it is rendered to Ìwé naught. mọ́ sọ pé ó rán ọ̀rọ̀ rẹ̀. The Holy Scripture says He sent His Ó word sì mú wọn lára dá. and healed them. Bàbá rán ọ̀rọ̀ rẹ̀ sí wa. Father, send your word to Ẹ̀mí mọ́ us. gba sẹ́sẹ̀. Holy Spirit, take control. Ẹ̀mí mọ́ gba Holy sẹ́sẹ̀. Spirit, take control. Gba gbogbo ìṣàkóso. Take total control. Lẹ́yìn ohun gbogbo, After jẹ́ ká all, lè fọpẹ́ fún let ọ. us be able to thank you. Jésù Olúwa wa. Jesus, our Lord. Ọpẹ́ ni fún Ọlọ́run májẹ̀mú. Thanks be to the God of covenant. Bá tó tún fún wa ní Sunday tó gbẹ̀yìn The King, nínú oṣù June. the King that gave us the privilege to witness the last Sunday in the month of June. Bẹ́ẹ̀ la dúpẹ́ fún ohun tó ṣe ń jẹ́ Sunday tó kọjá. And we equally thank Him for what He did last Sunday. Mo gbà ládùúrà pé àwọn ọ̀rọ̀ tó ń gbọ́ yìí I pray that this message that you hear from time to lórúkọ time, Jésù kò ní lọ lásán. you will not Ọ̀rọ̀ máa fi bùkún fún ọ. use it to bless you. So ká tó gbàdúrà lọ́jọ́ ìsinmi tòní. And before we pray on this Sunday Mo fẹ́ service, bá a sọ lórí ta ni ẹni tó tóbi jùlọ. I want to speak to us on who is the greatest. Ta ni ẹni tó tóbi jùlọ Who is the greatest nínú ayé yìí. here on earth? Ọ̀rọ̀ yìí jẹyọ nígbà tí àwọn àpọ́stélì sì wà láyé. The apostles were still alive. So wọ́n bi Jésù olùgbàlà léèrè. They asked Jesus the Savior Mẹ́ta tiẹ̀ lẹ́ni tó tóbi. that who is the greatest. So bẹ́ẹ̀ adúpẹ́ pé bàbá fún wọn ní èsì. But thanks be to God that the Father gave them Òun the gangan la answer. fẹ́ gbọ́ láàárọ̀ yìí. And that is what we are going to hear this So morning. bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ọmọ ènìyàn, But just as a human, a máa ń rò pé àwọn olówó ayé, we usually think that the rich ones of this world, àwọn ọlọ́rọ̀ ayé, that the wealthy ones in this world, àwọn ọba ayé, the kings in this world, àwọn presidents, the presidents so àwọn governor, and the governors, so àwọn olókìkí wọ̀nyí, that the people that are famous, òun la believe pé àwọn ló tóbi jù. we usually believe that they are the greatest Ìfúnga people. àwọn ọba kan wà tó ṣe wípé bí Ọlọ́run la ṣe máa ń ṣe wọn. Even there are some kings that they are people who worship them just like God. So àwọn èèyàn wọn á ṣe kábíyèsí níwájú wọn. People will bow to worship before them. So wọn á máa rá bàbà níwájú wọn They will roll before them nítorí ipò tí wọ́n wà. because of the position that they occupy. So bẹ́ẹ̀ àwọn èèyàn yìí là ń sọ pé àwọn ló tóbi jù. But for us, we usually think these people are the Àwọn tí a greatest máa ń people. bọlá fún. Those that they ought to be honored. Àwọn gan-an la rí pé wọ́n tóbi jù nínú ayé gẹ́gẹ́ bí ènìyàn. And we conclude that they are the greatest people here on earth as humans. Ṣùgbọ́n nígbà tí Jésù Olúwa dé, But when Jesus Savior came, ó correct ayé. He brought the right Pé àwọn correction. tẹ̀rọ wípé wọ́n tóbi jù yẹn. that those people that you think they are the greatest, Rárá, no, máa fi ẹni tó tóbi jù I hàn will, yín. I will show you the greatest one. So gbogbo wa mo fẹ́ ká wò nínú ìwé mímọ́. And I want us all to examine this in the Holy So that Scripture, wọ́n gan wàá lè ṣe àtúnṣe. so that you on your own part can also Tó bá ṣe pé make tòótọ́ amends. ìwọ náà fẹ́ tóbi If indeed you also want to be great níwájú Ọlọ́run. before God. Ẹ jẹ́ ká wo Matthew 18 verse 1 to 5. Lákòókò náà ni àwọn ọmọ ẹ̀yìn Jésù tọ̀ wá. Wọ́n bi í Lákòókò pé náà ni àwọn ọmọ ẹ̀yìn Jésù tọ̀ wá. Yes. wọ́n bi í pé Wọ́n bi pé ta ni ẹni tí ó pọ̀ jù ní ìjọba ọ̀run. ta lẹni tó pọ̀ jù ní ìjọba ọ̀run. Jésù sì pe ọmọ kékeré kan sọ́dọ̀ rẹ̀. Jésù pe ọmọ kékeré kan sọ́dọ̀ rẹ̀. Ó mú dúró láàrin wọn. Ó mú dúró láàrin wọn. Ó sì wí pé lóòótọ́ ni mo wí fún yín. Lóòótọ́ ni mo wí fún yín. Bí kò ṣe pé ẹ̀yin bá padà kí ẹ sì dàbí àwọn ọmọ kékeré. Tí ẹ ò bá padà kẹ́ ẹ dàbí àwọn ọmọ kékeré wọ̀nyí. Ẹ̀yin kì yóò lè wọlé ìjọba ọ̀run. Ó ní wọn ò ní lè dé ọ̀run o. Nítorí náà ẹnikẹ́ni tí ó bá rẹ ara rẹ̀ sílẹ̀. Ẹni tó bá rẹ ara ẹ̀ sílẹ̀. Bí ọmọ kékeré yìí. Bí ọmọ kékeré yìí. Òun náà ni yóò papọ̀ jù ní ìjọba ọ̀run. Òun náà ni ó pọ̀ jù ní ìjọba ọ̀run. Ẹni tí ó bá sì gba irú ọmọ kékeré yìí kan. Yes. Ní orúkọ mi. Ó gbà mí. Yes. Níbi tí a kà yé. Where we have just read,
bàbá ń fi yé wa ẹni tó tóbi. The Father made us to understand the greatest. ṣùgbọ́n tẹ́lẹ̀ àwọn tí a rò pé wọ́n tóbi kọ́ ni nínú ẹ̀mí. But initially, those people that we felt they are the greatest, they are not in the spirit. Torí pé bàbá wa máa ń ṣe practical gan fún wa. Because our Father will always want to practicalize whatever òun he ló says. fi mú ọmọ kékeré pátápátá. That was why he brought a ó young mú wá sí child, àárín wọn. and he brought the child into pé their ẹni tó midst. bá fẹ́ tóbi jù nù yín. That anyone that want to be great in our yóò amongst rẹ̀ you, rẹ̀ sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ yìí bó ṣe rí. we need to humble ease ourselves just like this young child. torí pé ọmọdé Because children, bàbá ṣe ọmọdé if you offend them, láàrin ìṣẹ́jú díẹ̀ within few minutes, ọmọdé yẹn ti gbàgbé. they are forgotten. so ìgbésí ayé ọmọdé ó sò ní agbára púpọ̀. The life of children is very powerful. ó ní Jésù Olúwa fi mú ọmọdé wá. And that was why Jesus brought a child. pé gbogbo àwa tí a pera wa ní ọmọ Ọlọ́run. That as many of us that claim that we are children of ẹni God, bí ò bá rẹ̀ rẹ̀ sílẹ̀. whoever is not able to humble his or herself, kò tóbi nínú ẹ̀mí. they are not great in the spirit. ìrẹ̀lẹ̀ gan-an ni ó sọ bí o ṣe tóbi sí nínú ẹ̀mí. Humility will to a large extent determine how great you are in the so spirit. à ń sọ ń pa ìrẹ̀lẹ̀ ní àkókò yìí. We are talking about humility at this pé time. àwọn tó bá rẹ̀ ara wọn sílẹ̀. That as many that can humble themselves, kìí ṣe àwọn olókìkí ayé. not the famous ones here on earth, kìí ṣe gbogbo àwọn tí à ń bọlá fún wọ̀nyí. not the several people that we tend to ṣùgbọ́n honor, nínú ẹ̀mí but in the spirit, àwọn tí bàbá rí tí wọ́n rẹ̀ ara wọn sílẹ̀. as many that the Father can observe that they really humble àwọn themselves, tí a rí ẹ̀mí ìrẹ̀lẹ̀ nínú wọn. as many that the spirit of humility can be wọ́n noticed lè in mọ́ their jẹ́ life. olókìkí nínú ayé yìí. They might not be famous here on earth, ayé gan tiẹ̀ lè mọ́ mọ̀ wọ́n. even the whole earth might not know them, ṣùgbọ́n wọ́n mọ̀ tóbi lọ́run. but they are indeed great in heaven. so mo fẹ́ kọ́ ọmọ lónìí ẹni tó tóbi. But I want you to understand today who the so that greatest ìwọ one náà is, wàá lè gba ẹ̀mí ìrẹ̀lẹ̀ láàyè nínú ayé so rẹ̀. that you can also permit that spirit of humility in your so life. mo fẹ́ ká tún wo Mark. I want us to go with me to the book of Mark, so bóun ṣe gbé kalẹ̀. the way it established it. ẹ jẹ́ ká wo Mark 9:33-35. ó sì wá sí kápẹ́námù yes. nígbà tí ó sì wà nínú ilé nígbà tó wà nínú ilé. ó bi wọ́n léèrè wípé ó bi wọ́n léèrè pé. kí ni ohun tí ẹ̀yin bá ara yín jiyàn sí lé ọ̀nà. kí lẹ̀ ń bára yín jiyàn sí kí ni ó ń fa wàhálà láàrin yín. yes. ṣùgbọ́n wọ́n dákẹ́. wọ́n dákẹ́ wọn ò fẹ́ sọ fún Jésù. yes. nítorí wọ́n ti ń bá ara wọn jiyàn pé. wọ́n ti ń bára wọn jiyàn tẹ́lẹ̀. yes. ta ni ẹni tí ó pọ̀ jù. ta lẹni tó pọ̀ jù. wọ́n fẹ́ mọ̀ láàrin wọn pé ta lẹni tó pọ̀ jù. They wanted to know amongst themselves who is the greatest one is. ìjiyàn nìyẹn láàrin wọn. That is a dispute amongst them. ṣùgbọ́n a dúpẹ́ pé Jésù Olúwa ó clear rẹ̀ fún wọn. But thanks be to God that Jesus, the Savior, ó ní clarified pé it. ẹ̀kọ́ ṣe pàtàkì nínú ìrìn àjò ìgbàgbọ́ rẹ̀. That's a sign that lesson is so important so that in the journey wàá of your lè life. jẹ́ tó ní òye púpọ̀. So that you can be so much knowledgeable. so wọn ò ní fi doctrine burúkú wọn ò kàn ní fi gbá ọ dànù. So they will not wave you aside with the evil doctrines. so gbogbo àwọn táwọn èèyàn kà sí ẹni tó tóbi jù wọ́n gán mọ̀ pé àwọn ilé ìkọ́ ló tóbi jù kókò ṣe pé àwọn tó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ nù. So, as many people that people thought they are the greatest, no, they are not, except those that has the spirit of humility in them. so gbọ́ àwọn tá a rò pé wọ́n tóbi jù wọ̀nyí. Listen, those people that we think they are the greatest, sorry nínú ẹ̀mí bàbá ò tiẹ̀ mọ̀ wọ́n. in the spirit the Father does not even recognize them. a ò tiẹ̀ mọ̀ wọ́n lọ́run rárá. They are not reckoned with in heaven. inú ayé ni wọ́n ti ń fọn fèrè níwájú wọn. It was only here on earth that they blow the trumpet before them. inú ayé wọ́n ti ń sọn sàárìn níwájú wọn. It's only here on earth that they blow the siren before them. àìkàníyè ló máa ń tẹ̀lé wọn. A lot of people will move around with them, ṣùgbọ́n wọn ò tóbi níwájú bàbá. but they are not great in the sight of the Father. a ò tiẹ̀ dá wọn mọ̀ lọ́run. They are not even identified in heaven. so mi wí pé o gbọ́dọ̀ fi ìrẹ̀lẹ̀ wọ aṣọ kọ́kọ́ sọ́de aṣọ kọ́ fi wọ ara rẹ̀. Meaning that you have to clothe yourself with total humility. so tó bá ní gbogbo nǹkan tí ò sí ẹ̀mí ìrẹ̀lẹ̀ ó ṣe kí ni ó léwu púpọ̀. If you have every other thing but the spirit of humility is missing, it can be nínú àwọn dangerous. kan tó lágbára nínú ẹ̀mí ó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. One of the things that is so powerful in the spirit is the spirit of humility tí ọ̀pọ̀lọpọ̀ ti sọnù. that a lot of people has lost. ṣùgbọ́n mo fẹ́ kọ́ ọ lóye ẹ̀ lónìí wípé ẹ̀mí ìrẹ̀lẹ̀ ó ṣe kókó ní ìgbésí ayé rẹ̀. But I want you to understand this today, that the spirit of humility is so important for your life. ó ní nǹkan tó máa ń ṣe fún àwọn ọmọ Ọlọ́run.
There are certain things that he does for the children of God. ẹnikẹ́ni tó bá lè fi àyè gbà ní àkókò yìí. And as many that can permit it at this time. gbogbo àdúrà tó bá tiẹ̀ ti sọnù ọtí ní lórúkọ ti Jésù ẹ̀mí rẹ̀ lẹ́yìn yóò wọnú ayé I rẹ̀. pray even if you have it has been lost or you don't have it, in Jesus' name it will come into your ẹ life. bá ń kàdé 35. ó sì jókòó ó jókòó. ó sì pe àwọn méjìlá náà yes. ó sì wí fún wọn pé ó wí fún wọn pé. bí ẹnikẹ́ni bá ń fẹ́ ṣe ẹni iwájú bẹ́nikẹ́ni nínú yín tó bá fẹ́ jẹ́ ẹni iwájú o. òun náà ni yóò ṣe ẹni ìkẹyìn gbogbo wọn Jésù ló wá sọ fún ọ lọ́jọ́ yẹn pé òun gan ló máa ṣe ẹni ìkẹyìn o. àti ìránṣẹ́ gbogbo wọn. àti ìránṣẹ́ yóò jẹ́ ní ìkẹyìn yóò sì jẹ́ ìránṣẹ́. He will be the last of all and even the servant of all. ṣùgbọ́n nínú ara kò rí bẹ́ẹ̀. But physically it's not so. ọpẹ́lọpẹ́ bàbá tó clear àwọn nǹkan yìí fún wa. Thanks to God for the Father that cleared all òun ló these jẹ́ things. àmẹ́ni tó tóbi jù. And he made us understand the greatest one. correction tó ní agbára ni. That's a very powerful bẹ́ẹ̀ correction. tí Luke náà tún sọ nǹkan kan fún wa. But the book of Luke said something. Luke 22 verse 24 to 27. ìjà kan sì ń bẹ láàrin wọn ìjà kan ń bẹ láàrin àwọn àpòstélì. yes. ní ti ẹni tí a kà sí olórí nínú wọn tá a la kà sí olórí. yes. ó sì wí fún wọn pé ẹ̀hẹ́n. àwọn ọba kèfèrí a máa fẹlá lórí wọn wọ́n máa ń lo pa ìtumọ̀ rẹ̀ nìyẹn. yes. a sì máa pe àwọn aláṣẹ wọn ní olóore wọ́n máa pe àwọn aláṣẹ wọn ní alóore. yes. ṣùgbọ́n ẹ̀yin kì yóò rí bẹ́ẹ̀ ẹ̀yin ò ní rí bẹ́ẹ̀ o. ṣùgbọ́n ẹni tí ó bá pọ̀ jù nínú yín ẹni tó bá pọ̀ jù nínú yín. kí ó jẹ́ bíi àbúrò ẹni tó bá pọ̀ jù nínú yín òun ló máa ṣe bí àbúrò. ẹni tí ó sì ṣe olórí ẹni tó bá wá ṣe olórí. bí ẹni tí ń ṣe ìránṣẹ́. ìránṣẹ́ ni ipò olórí ipò ìránṣẹ́ ni. The position of the leader is a servant position. ọ̀pọ̀lọpọ̀ olórí tí ò bá ti fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ kó fi wọ ara irú ẹni bẹ́ẹ̀ mistake ńlá ni. A lot of leaders that occupy the position, if they are not able to clothe themselves with the spirit of humility, such a person ẹni is tí walking ó in bá vain. tó bá tá a bá fi sí ipò olórí ó jẹ́ ìránṣẹ́. Anyone that occupies the leadership position, they are also meant to serve. Ọlọ́run pè láti sáàfù ni. The Lord has called them to serve, kì í ṣe kàn sí pé kó kàn jókòó kó máa ṣe fàájì. not just for them to be seated and have orí merriment. kan nú àwọn bàbá wa nínú Olúwa One of our fathers in the Lord, ìgbà tí wọ́n bá ń ṣe ìpàgọ́ when they are having the convention, bàbá yẹn á sọ̀kalẹ̀ lórí ọ̀tà the man will come down from the altar á dẹ̀ máa ṣe kí ni o á máa pé oúnjẹ fún gbogbo wọn. and begin to distribute food to the congregation. nígbà tí ìjọ yẹn ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. When the church first started, so torí Olúwa sò tóbi púpọ̀. because the Lord is so great, ẹni tó bá mọ àwọn nǹkan wọ̀nyí orí ọ̀fẹ́ ńlá ni. as many that understand these things, it's indeed a great grace. anywhere àbí tó bá wà ọ gbọ́dọ̀ rẹ̀ sílẹ̀. Wherever you are, you must learn to humble yourself. ìgbà yẹn gan ni bàbá tó máa gbé ọ sókè. Only then can the Lord elevate you. mo gba aládùúà I pray. ẹ̀mí ìgbéraga ò ní ráàyè nù rẹ̀. The spirit of pride will not have a place in your life. ẹ bá ń kà tán. nítorí ta ni ó pọ̀ jù ta ló pọ̀ jù. ẹni tí ó jókòó ti oúnjẹ ìbéèrè nìyẹn o pé ta ló pọ̀ jù gan. That is the question, that who is the greatest? ṣé ẹni tó ń wá ń jẹ ni àbí ẹni tó jókòó sórí tábìlì. Is it the person preparing the meal or that person that is seated ẹ at jẹ́ ká the wo table? nǹkan tí Jésù Olúwa sọ. tàbí ẹni tí ó ń ṣe ìránṣẹ́ yes. ẹni tí ó jókòó ti oúnjẹ akọ́ ẹni tó jókòó tí ó jẹ ni tábà wò nípa tara ẹni tó jókòó sórí tébù torí ẹni èèyàn pàtàkì ni. So if you consider it critically, it is the person that is seated on the table. nípa tara Physically, òun ló tóbi jù. he is the greatest. ṣùgbọ́n ẹ jẹ́ àwọn nǹkan tí bàbá sọ. ṣùgbọ́n èmi ń bẹ láàrin yín bí ẹni tí ń ṣe ìránṣẹ́ èmi ń bẹ láàrin gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe ìránṣẹ́. I am in your midst as he that served. èmi ń bẹ láàrin yín gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe ìránṣẹ́. But among you as he that served. màá ṣe àlàyé kan fún wa ká I lè will bá a mọ̀ explain wípé something to us. Jésù Olúwa ó sáfù ni. For us to understand that Jesus, the Savior, indeed ṣe served. bí ọ̀pọ̀lọpọ̀ tá a la jẹ́ Kristẹni lónìí tó pé a fẹ́ sáfù. Not like us Christians today that we usually do not want to serve. so a kàn fẹ́ wà ní church.
We just want to remain in church. a fẹ́ rẹra wa sílẹ̀. We will not want to humble ourselves. ohun tó yẹ ká ṣe fún bàbá a fẹ́ ṣe. What we are supposed to do for the Father, we do not want to do. ọ̀pọ̀lọpọ̀ ló jọra ẹ̀ lójú nínú ṣọ́ọ̀ṣì. A lot of people are full of themselves in church. ó máa ń fọ́nì sí mi. It's quite funny to me. níbo gan ọmọ kékeré mi nínú ṣọ́ọ̀ṣì ọ̀dọ́ ẹlòmíì àṣekẹ́ni a tún máa a tún sọ̀rọ̀ ẹ̀ di èèyàn pàtàkì ńlá. Children, ones in the church, they want to exhibit that spirit of pride. àsùnmí pé wọ́n sọ pé ok ẹjẹ́ àdó ẹ̀ka ìkágbálẹ̀ ṣọ́ọ̀ṣì. Sometimes when they declare that let us wait and sweep the church, á lóun ti dàgbà jù. they will claim that they are old enough. ẹ̀ ń gbọ́ wọ́n gbéṣẹ́ fún ni àwa tó gbéṣẹ́ fún ẹlòmíì. They have committed that work to him, but he will also want to delegate it to tó bá another. ti di sí Ọlọ́run kò sí ẹnìkan tó tóbi jù. When it comes to the work of God, none of us is the greatest. àti ọmọdé àti àgbàlagbà ni wọ́n gbọ́dọ̀ rẹra wọn sílẹ̀. Both the young and the adult, we must all humble ohun ourselves. tọ́pọ̀lọpọ̀ mísì mọ̀ rèé. This is a lot of things that so many of us ọ̀pọ̀lọpọ̀ ló ń miss. lọ chọ́ọ̀chì tí wọn ò lóye nǹkan tí à ń sọ láàárọ̀ A yìí. lot of people go to church, but they don't understand what we are talking tó about this tọ́ morning. bá fẹ́ tóbi lọ́run If you want to be great in heaven, tọ́ bá fẹ́ kí ọ̀run kó recognize ẹ̀, if you want heaven to recognize you, ohun tó nídìí ni ẹ̀mí ìrẹ̀lẹ̀. the only thing you need is a spirit of humility. àṣírọ̀ ńlá mo sọ fún yín. That's a secret I've just declared to bí you. ẹ̀mí ìrẹ̀lẹ̀ ò bá sí kò sí ẹni tó lè débi ìgbéga. If the spirit of humility is not noticed, then no one can get to kò a sí place bó of ṣe lè jẹ́ upliftment, no matter who you are, àyàfi tó bá rẹra ẹ̀ sílẹ̀. except you are able to humble yourself. ẹni ipò tó wà nínú church Whatever position you occupy in the church, ọba jẹ́ olùṣọ́ àgùntàn, be it a shepherd of God, ọba jẹ́ ọmọ ìjọ, or be it a church member, ọba jẹ́ òṣìṣẹ́. or even the workforce, ní gbogbo dìpátímẹ́ǹtì tó wà nínú church, in whatever department that you belong to in the ẹni church, post tó bá hold, whatever position that you ohun occupy, tọ́lọ́run expect ẹni pé kó o sì kí ni kó o rẹ rẹ sílẹ̀. what the Lord expects from you is for you to humble yourself kó o rẹ pátápátá. totally. ifo gan ọba jẹ́ general overseer ọlọ́run lè sọ wípé kó o sì kí ni kó o gbálẹ̀ church. Even if you happen to be the general overseer, the Lord can tell you sometimes to sweep the church. anything ni bàbá lè ní kó o ṣe. The Lord can tell you to do anything. bàbá lè ní kó o lọ fọ tọ́lẹ̀tì. The Father can tell you to go and wash the toilet. rí wípé ọlọ́run ó dojú ìjà kọ agbéraga. Because the Lord is against the proud. àwọn ẹni ìrẹ̀lẹ̀ ló lè bá ọlọ́run rìn. And it's only the humble ones that can move with God. bàbá mọ̀mọ́ Fathers and mothers, ẹ̀yin àbúrò the young ones, ẹ̀yin bọ̀dá. the brothers. níbo ni ìwọ náà ti ń gbéraga díẹ̀díẹ̀díẹ̀. Where exactly do you exhibit pride tọ́mọ̀ wípé gradually? ọdẹ tí ń lùsì àwọn kankan tí ìwọ ò mọ̀. And you do not realize that you are losing certain things unknown to iṣẹ́ you. tó yẹ kó gbé iṣẹ́ tí bàbá gbé fún ọ gbé fún ẹlòmíì. The work that the Father has committed to you, you are delegating it to someone torí else. ìwọ ti tóbi náà. Because you fail, you are too big. àwọn kan wà tó lè ṣe mọ́. There are certain things that you feel you cannot do pé anymore. ọ ti tóbi. That you are now older. àkókò rèé o This is the time láti padà sínú ẹ̀mí ìrẹ̀lẹ̀. to return back to that spirit of so that humility. ohun tí olúwa ti promise ẹ yẹn. So that what the Lord has promised a lè wá sí ìmúṣẹ. can then come to fulfillment. mo gbàdúrà pé a ò ní fail. I pray that we all will not fail. now àpẹẹrẹ bíi méjì ni màá kàn ṣe fún wa. I will give us just about 2 examples. àpẹẹrẹ àkọ́kọ́ ni ti jésù olúwa. The first one is Jesus Savior. ẹ jẹ́ ká wo Philippians chapter 2 Ìwé Fílípì orí kejì. Philippians chapter 2 5-8. ẹ ní èrò yìí nínú yín ẹ ní èrò yìí nínú yín o. èyí tí ó ti wà pẹ̀lú nínú Kristi Jésù èyí tó wà nínú Kristi olúwa. yes. ẹni tí ó tilẹ̀ jẹ́ àwòrán Ọlọ́run máa gbọ́ o ẹni tó jẹ́ àwòrán ọlọ́run. tí kò kà sí ìwọra láti bá Ọlọ́run dọ́gba kò bá ọlọ́run dọ́gba rárá bó ti ga tó nínú ẹ̀mí. As great as he was in the ìwé spirit. mímọ́ sọ wípé jésù olúwa ò mà bá ọlọ́run The dọ́gba. Holy Scripture says Jesus the Savior was never equaled with God. torí pé ẹlòmíì tó bá ti pẹ́ nínú church Because for some people, when they feel they have been in church for so long, tàbí tó close mọ́ àwọn olùṣọ́ àgùntàn. or they are so close to the servant of God, so àwa rò pé òun ti tóbi. they will think they are greater. pé kò sí nǹkan tó fẹ́ ṣe tóun ò lè ṣe. Then they will conclude that there's nothing they want to do that they cannot do. ibẹ̀ ni wàhálà ti máa ń dé. And that is where problem will set in. kò ní fẹ́ rẹ̀rẹ̀ sílẹ̀ mọ́. They will no longer want to humble themselves. n tó yẹ kó máa ṣe àgbàgbé ẹ̀.
what they are supposed to do, they will forget torí pé it. ẹ̀mí mi ti wọnú ayé rẹ̀. Because another spirit has inhabited their a ní life. tí wọn ò bá rí mi They will say if they cannot see me, a ní iṣẹ́ ò lè ṣe. the work cannot be done. kò sí tí wọn bá ti rí mi ní church. If I'm not in church, àwọn bàbá wọn àwọn màmá yẹn wọn ò lè ṣe nǹkan kan. those women cannot do anything. so àwa máa proud. And they will begin to exhibit pride. mo kà ń pa ìwé kan. I read a book. so ẹni yẹn ó ní orí ọ̀fẹ́. That person has a grace. healing ministry. It's an healing ministry. so tí bàbá yìí bá ti wàásù tán. After the man of God might have preached, ẹnì kejì ni wọ́n á pè. they will call on the second person. miracle wá ń ṣẹlẹ̀. The miracle began to happen. ọjọ́ kan ló wá decide pé ó lóun ní lọ sí church. And on a certain day, he decided that he was not going to go to church wọ́n fẹ́ again. wo nǹkan tí bàbá yẹn máa ṣe. That he wants to see what that man will do. bàbá yẹn retí That man was waiting. pé òun tètè wàásù tán ó kù ẹni tí ó máa ṣe miracle bí Olúwa ṣe fún lórí ọ̀fẹ́. That he has he's done with his preaching, and he's waiting for the person that would carry out the miracle. nígbà tí ó sì rí arákùnrin yìí. And when he waited for this man, torí pé wọ́n jẹ́ partner. because they happen to be partners in the àwọn ministry, méjèèjì wọ́n jọ ń ṣiṣẹ́ bàbá ni. both of them were carrying on with the work ọjọ́ kan of the lẹ̀mí ministry. ìgbéraga kan balẹ̀. And on a certain day, that spirit of pride came over ní him, ò bá wá sí church. and he was not in church. ṣùgbọ́n ẹ wá wo nǹkan tí bàbá ṣe. Now look at what the father did lójú ẹsẹ̀ immediately. nígbà tí ẹni parí ìwàásù. When the man was done with his message, miracle bá bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. miracle began to happen, ifu gan ju ti arákùnrin yìí lọ. far beyond the ones that happened when bí this man ojú ṣe ministered. ti arákùnrin nìyẹn. Then this man was put to shame. ìgbà tí ó fara hàn ní church. When he later came to church, ó rí pé church ti tóbi. he discovered that the church was quite huge. àwọn èèyàn ti pọ̀ gan. That the crowd was so much. miracle ni. The miracle began to happen. ọlọ́run bẹ̀rẹ̀ sí tí ọwọ́ bàbá yìí ṣiṣẹ́. And the Lord began to work wonders through this wọ́n ní man. kò pẹ́ rẹ̀ ní arákùnrin ikú. And later on, this man passed on. ẹ̀mí ìgbéraga nǹkan tó máa ń ṣe fún yàn ni. That's what the spirit of pride can do. kò sí ẹ̀bùn tó wà lára rẹ o gbọ́dọ̀ rẹ̀ sílẹ̀. There's no matter the gift that you have on you, you must learn to even humble gan yourself. anointing tiẹ̀ tún lè ju tolùṣọ́ àgùntàn lọ o gbọ́dọ̀ rẹ̀ sílẹ̀. Even your anointing can be much more than the shepherd of God. You must àṣírí tó humble yourself. lágbára rèé nínú ẹ̀mí. This is a great secret in the spirit, tó o bá lè rẹ̀ sílẹ̀ sẹ́. that if you can humble yourself ìbá inú ipò kípò tó wà. in whatever position that you occupy, ìbá ṣe pé o jẹ́ ayánulé. be it a wife in the home, ìbá ṣe pé o jẹ́ ọmọ. or you are a child in the home, lọ́wọ́ àwọn òbí. in the hands of your parents, ìbá ṣe pé o wà ní ipò kan. even if you occupy any position, tàbí inú ọ́fíìsì tó ṣe pé ọ̀gá lọ jẹ́ or pátápátá. in an office that you happen to be the overall ọgbọ́dọ̀ boss, rẹ̀ sílẹ̀ níṣẹ́. you should learn to humble tó bá yourself. fẹ́ kí ọlọ́run kó gbé ọ̀gá. If you want God to uplift mo you, gba aládùúà I pray ẹ̀mí búburú the evil spirit kò ní nípa lórí ẹ̀. will not have a place in your life. ẹ bá ń tẹ̀síwájú. ṣùgbọ́n ó bọ́ ògo rẹ̀ sílẹ̀. ìwé mọ́ sọ pé jésù lè wá bó ògo rẹ̀ sílẹ̀. ó sì mú àwọ̀ ìránṣẹ́. ó mú àwọ̀ rẹ̀ sẹ́. a sì ṣe é ní àwòrán ènìyàn. àwa ṣe ní àwòrán ènìyàn wo nǹkan tí jésù lè wá ṣe o nítorí iṣẹ́ bàbá. ó bọ́ ògo rẹ̀ sílẹ̀ lọ́run. ògo ńlá ni o torí pé ẹ̀mí ìrẹ̀lẹ̀ ó mọ̀ pọ̀ nù ayé jésù olúwa o. ìrẹ̀lẹ̀ ti pọ̀ jù. ìwé mọ́ sọ pé ó bọ́ ògo rẹ̀ sílẹ̀. ó wá gbé àwọ̀ iṣẹ́ ìránṣẹ́ wọ̀. ẹ bá ń tẹ̀síwájú. nígbà tí a sì ti rí ní ìrí ènìyàn. nígbà tá a wá rí ní ìrí ènìyàn. ó rẹ ara rẹ̀ sílẹ̀. ó rẹ ara ẹ̀ sílẹ̀. ó sì tẹríba títí di ojú ikú. máa gbọ́ ó rẹ ara ẹ̀ sílẹ̀ nígbà tó wá sínú ayé. ìwé mọ́ sọ pé ó rẹ ara ẹ̀ sílẹ̀ títí di ojú ikú. ẹ bá ń tẹ̀síwájú. àní ikú orí àgbélébù. àní ikú orí àgbélébù. nítorí náà ọlọ́run pẹ̀lú sì ti gbé e ga gidigidi. ó tiẹ̀ ti tó. so ó rẹ rẹ̀ sílẹ̀ pátápátá. máa gbọ́ nǹkan tó kọ́kọ́ ṣe. ó kọ́kọ́ bó ògo rẹ̀ sílẹ̀ lọ́run. At first, he made himself of no reputation. ìkejì nígbà tó tún wọnú ayé. And secondly, when he came to this earth, ó wá rẹ rẹ̀ sílẹ̀ pátápátá. he humbled himself completely. ohun tí a fẹ́ kí wọn náà ṣe ọmọ nìyẹn. This is exactly what you are Ǹjẹ́ expected to jọ̀wọ́ wò pé do. ó lè jẹ́ pé kọ́dún tó parí ọlọ́run gbé ọ lọ sí ipò kan. Do you realize that it might well be that before
before the end of this year, the Lord is taking to a higher bóyá ń lọ fi position. ń gbọ́rọ̀ yìí. And that might be the pé reason why you tó are o hearing bá this dé message. ipò yẹn That when you eventually get to that position, kó o lè bá ààrẹ rẹ̀ sílẹ̀. for you to learn to humble yourself, òun lọ fi ń gbọ́rọ̀ yìí. that's why you hear this message. ó sì lè jẹ́ nearest in future. And it might be that in the near pé ọlọ́run gbé ọ lọ síbì kan. ṣùgbọ́n tó o bá dé ipò yẹn bàbá expect pé kó ọ̀rẹ́ rẹ̀ sílẹ̀. òun lọ fi ń gbọ́rọ̀ yìí. sọmọ pé ńgbà tí Jésù wọnú ayé ó rẹ̀ sílẹ̀ pátápátá. ibù gan ibùjẹran láti bí. Hey, kìí ṣe wípé kò sí hospital ṣùgbọ́n ibùjẹran òun la bí sí. Bàbá alágbára níbi tí àwọn ẹran ti ń ké ibẹ̀ gan la bí Jésù olùgbàlà sí. kọ́ lè bá wọn pé àpẹẹrẹ ìrẹ̀lẹ̀ tó ní agbára ni. So that's why tó bá wọnú ayé yẹ ọ gbọ́dọ̀ gbéraga. Whatever nǹkan tó jẹ́ jẹ́ tó bá ti gbéraga inú Ọlọ́run ò ní dùn sí ọmọ. So ẹ̀mí ìrẹ̀lẹ̀ ló gbọ́dọ̀ fi wọ ara rẹ̀ lásọ. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Ṣùgbọ́n Jésù Olúwa sí kíni o ó tún kọ́ àwọn ọmọ ẹ̀yìn náà pé nǹkan tó ń ṣe ó yẹ kẹ́yìn náà lè máa ṣe é. Òun náà ni wọ́n náà fi ń gbọ́rọ̀ yìí pé nǹkan tí Jésù Olúwa ṣe kí wọ́n náà máa ṣe é. Ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó wà nù Jésù ó yẹ kó wà nù tiẹ̀ náà. Ó lè jẹ́ pé nítorí pé ẹ̀mí ìrẹ̀lẹ̀ yín ò tí ì dé lọ tí ì dẹni ìgbéga. Ó lè jẹ́ nítorí pé ogun yín ò tí ì sẹ́nu ayé rẹ̀ òun ló sì ń fa hold up fún ọ báyìí. Ṣùgbọ́n ìjọ́ tí ogun yìí bá ti ṣẹ́ tó fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ wọ ara rẹ̀ lásọ ọ̀nà rẹ̀ màmá là o. Ẹ jẹ́ á wò bí Jésù ṣe kọ́ àwọn ọmọ yìí. Ẹ jẹ́ ká wo John 13 verse 4 to 10. Yes. ó dìde ní ìdí oúnjẹ alẹ́. Ó dìde ní ìdí oúnjẹ alẹ́. ó sì fi agbádá rẹ̀ lélẹ̀ ní apá kan. Yes. nígbà tí ó sì mú gèlè. Nígbà tó mú gèlè. ó di ara rẹ̀ lé àmùrè. Ó wá di ara ẹ̀ ní àmùrè. lẹ́yìn náà ó bomi sínú àwo kòtò kan. Yes. ó sì bẹ̀rẹ̀ sí máa wẹ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. ó sì fi gèlè tí ó fi di àmùrè nù wọ́n. Yes. nígbà náà ni ó dé ọ̀dọ̀ Símónì Pétérù. Ó wá dé ọ̀dọ̀ Símónì sẹ́mọ̀ pé Símónì máa ń sọ̀rọ̀ dáadáa. You know, Simon can be such a person that kìí talks. ṣe iwájú rẹ̀ gangan ni Jésù kọ́kọ́ ti bẹ̀rẹ̀. Jesus did not start from him. Ṣùgbọ́n nígbà tí Jésù dé ọ̀dọ̀ Pétérù. But when Jesus got to Peter, eke wa ni Pétérù wá sọ. what was it ó that sì Peter wí said? fún un pé Ó wá wí fún pé. Olúwa Olúwa ìwọ ń wẹ̀ mí ní ẹsẹ̀. ìwọ fẹ́ wẹ̀ mí ní ẹsẹ̀. Yes. Jésù dáhùn sì wí fún un pé Jésù wí fún pé. ohun tí èmi ń ṣe wọ kò mọ̀ Ohun tí nísinsìnyí mò ń ṣe ọ̀ tí ì lóye rẹ̀. Yes. ṣùgbọ́n yóò yí ọ ní ìkẹyìn. Yóò máa yí ọ mò ń fi ìrẹ̀lẹ̀ kọ́ ọ ni ó máa yí ọ nígbà tó bá yá. Pétérù wí fún un pé Pétérù wá wí ìwọ pé. kì yóò wẹ̀ mí ní ẹsẹ̀ láé. Bàbá mi ò wá ní jẹ́ ọ wẹ̀ mí lẹ́sẹ̀ o. Jésù dá lóhùn pé bí èmi kò bá wẹ̀ ọ́ Wá gbọ́ tí n bá wá wẹ ẹsẹ̀ rẹ̀. ìwọ kò ní ìpín lọ́dọ̀ mi. Ọ̀ ní ìpè lọ́dọ̀ mi mọ́. Símónì Pétérù wí fún un pé Yes. Olúwa Olúwa kì í ṣe ẹsẹ̀ mi nìkan kì í wá ṣẹ̀ṣẹ̀ mi nìkan. ṣùgbọ́n àti ọwọ́ àti orí mi pẹ̀lú. Àtọwọ́ àtorí mi. Jésù wí fún un pé Yes. ẹni tí a ti wẹ̀ kò tún fẹ́ ju kí a san ẹsẹ̀ rẹ̀ Ká san ẹsẹ̀ rẹ̀ lọ. ṣùgbọ́n ó mọ́ níbi gbogbo. Ó mọ́ níbi gbogbo. ẹ̀yin sì mọ̀ Yes. ṣùgbọ́n kì í ṣe gbogbo yín. Ẹ̀hẹ́n. ẹ̀yin sì mọ̀ ṣùgbọ́n kì í ṣe gbogbo Ẹ̀yin sì mọ̀, yín. kì í ṣe gbogbo yín. Kí ni Jésù Olúwa ń sọ fún Pétérù ń bẹ̀ yẹn? What was Jesus the Savior trying to tell Jesus Tó o then? bá ti gbà torí pé ìwọ nìkan ló fẹ́ gbà kí n wọ ẹsẹ̀ rẹ báyìí. If you refuse that I should wash your feet because you are the only one Ohun that tí wants bàbá ń to sọ fún ni refuse. wípé tó o bá ti jẹ́ ń wọ ẹsẹ̀ rẹ mi wípé nǹkan tí mo fẹ́ kọ ọ̀ sí kí ni ọ̀ fẹ́ gbọ́ ìmọ̀ yẹn. If you refuse that I should wash your feet, that means you do not want to learn from what I want to teach So you. mo ń kọ́ so that ìwọ náà fi lè kọ́ ẹlòmíì. I am teaching you this so that you can teach other Ṣùgbọ́n people. tó o bá sọ pé kí n wá má wọ ẹsẹ̀ rẹ mi wípé ẹ̀mí ìrẹ̀lẹ̀ yẹn ọ̀fẹ́ nínú ayé rẹ nìyẹn. And if you now reject that I should wash your feet, that means you do not want that spirit Ẹni of tí ò bá dẹ̀ humility. ti ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ kò lè bá mi gbélé. And as many that do not have the spirit of humility, they cannot live with me. Gbọ́
anybody tí ò bá ti lẹ́mìí rẹ̀ ó lè má jogún ọ̀run. Listen, as many that do not have the spirit of humility, they cannot inherit the kingdom of God. bẹ́ẹ̀ ni torí wípé bàbá ní ìrẹ̀lẹ̀. Yes, because the father has kò humility. wá sí ẹ̀dá alààyè kan tó ní ìrẹ̀lẹ̀ tó bàbá. And there's no such person that has humility as much as the father. bẹ́ẹ̀ náà ni ọmọ. So also is the son. ó mọ̀ ga púpọ̀. It is so ìbá good. dá kí gbogbo kìrìsìtẹ́nì kó dẹ̀ sí kéde kó ní ìròyè. It will be so good if all Christians can pé understand tọ́lọ́run this. bá tiẹ̀ gbé wa débì kan ní jọra wa lójú. That when the Lord eventually takes us to a position, we will not be full of ẹlòmí ourselves. tí ò tí ì tó nǹkan tó sí kéde tó sọ̀rọ̀ ìdí bàbàrà ń lọ́pọ̀ nù ayé. A lot of people that have not gotten to the position, but they have made themselves as if they are. so nítorí nǹkan tí wọ́n wá ń ṣe ipò tó bọ̀ tó lágbára wọn ò wá lè débẹ̀ mọ́. And because of what they are doing, the greatest position, they could not get there. torí wípé nǹkan kékeré tá a sì gbélé wọn lọ́wọ́ wọ́n ti ń jọra wọn lójú. Because of the little thing that has just been given to them, they are full of so themselves. kọ́ má bàa fẹ́ẹ̀lì níwájú ọlọ́run. For you not to fail before God, tàbí torí oore rẹ tó ń bọ̀ kọ́ má bàa mísẹ̀. or but because of your coming goodness, for you ó lọ not fi to ń miss gbọ́ it. ìwàásù yìí. That is where you hear this ọ̀dẹ ni message. mísẹ̀ lórúkọ ti You will Jésù. not miss it in Jesus' name. tọ́ba wa wo 12 yẹn bí tẹ́ka yẹn 12 to 15. nítorí náà lẹ́yìn tí ó wẹ ẹsẹ̀ wọn tán nígbà tó wọ ẹsẹ̀ wọn tán tí ó sì ti mú agbádá rẹ̀ tí ó tún jókòó tó wá jókòó padà sí ó ayé wí rẹ̀. fún wọn pé ó wá wí fún wọn pé ẹ̀yin mọ ohun tí mo ṣe sí yín sẹ́yìn mọ ohun tí mo ṣe sí yín báyìí. ẹ̀yin pè mí ní olùkọ́ àti olúwa ẹ̀ ń pè mí ní olùkọ́ àti olúwa. ẹ̀yin wí rere bẹ́ẹ̀ ni mo jẹ́ bẹ́ẹ̀ ni n tí mo jẹ́ lẹ̀ ń sọ yẹ́sì. ǹjẹ́ bí èmi ti ṣe olúwa àti olùkọ́ ni yín bá wẹ ẹsẹ̀ yín olúwa máa gbọ́ bí n bá jẹ́ olúwa àti olùkọ́ ni yín tí n bá dìde tí mo dẹ̀ ń wọ ẹsẹ̀ yín báyìí. ó tọ́ kí ẹ̀yin pẹ̀lú sì máa wẹ ẹsẹ̀ ara ó yín tọ́ kí ẹ̀yin pẹ̀lú kẹ́ dìde kẹ́ máa wọ ẹsẹ̀ ara yín o. nítorí mo ti fi àpẹẹrẹ fún yín Ẹ̀hẹ́n. kí ẹ̀yin kí ó lè máa ṣe gẹ́gẹ́ bí mo ti ṣe sí yín so gẹ́gẹ́ bí mo ṣe sí yín òun náà ni kẹ́ ẹ máa ṣe sí ọmọnìkejì yín. So as I have done to you, you should also do So, to mi your wò pé brother. kèé ṣe wípé ká bomi lẹ̀ ń sọ́ọ̀sì ká máa ṣe kéde o ká máa wọ ẹsẹ̀ o. It is not just for us to have water in the basin and wash our feet that we are talking about. ẹ̀kọ́ ni Jésù fi kọ́ wa ń bí yìí o. Jesus taught us a lesson. kò ní right? ká máa wọ ẹsẹ̀ wa o. wa ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ pé gbogbo àwọn ọmọ rẹ̀ gbọ́dọ̀ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó dàtí lérí Ọlọ́run á lè máa ṣẹ́nu ayé wa. In our lives. ìrìn àjò tó ń rìn tó dàtí wà lè rìn já. ìjẹ́jọ́ mọ̀ wípé ẹni orí ìbá parí ilé ìje rẹ̀ tó pẹ́ kó wípé kò sí ẹ̀mí ìrẹ̀lẹ̀ nínú ayé rẹ̀ ó ti kéde ó rọra ilé mọ̀. Do you realize that a lot of people would have wọ́n gbàdúrà wípé àní kó bára wa. not duplicate ourselves? ẹnì kejì Don't that determine your greatness. ìrísí Jòhánù kò dàbí ẹni tí ẹni tí a lè sọ pé ó tóbi. So, aṣọ tó ń wọ̀ ọ̀ lè sọ pé ó tóbi. nínú ìwé Matthew yẹn chapter 3 in the book of Matthew chapter 3, verse 4 to 5 ẹ jẹ́ á wo aṣọ tó ń wọ̀ àti oúnjẹ tó ń jẹ. aṣọ Jòhánù náà sì jẹ́ ti irun ìbákasíẹ́ máa gbọ́ o irun ìbákasí ẹ̀ yes ó sì di àmùrè awọ sí ẹ̀gbẹ́ rẹ̀ ó di àmùrè awọ yes oúnjẹ rẹ̀ li èésú àti oyin ìgàn eṣú àti oyin ìgàn oúnjẹ tó ń jẹ láyé nu. nígbà náà ni àwọn ará Jerusalem àti gbogbo Jùdíà àti gbogbo ẹkùn apá Jọ́dánì yí ká yes jáde tọ̀ ọ́ wá wọ́n tọ̀ wá amen amen. gbogbo àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í tọ̀ wá nítorí iṣẹ́ ìránṣẹ́ tá a gbélé lọ́wọ́. several people began to come to him because of the work that was committed to ẹni him. tá à ń wí inú igbó ló ń gbé o. This person that we're talking about lives in the bush, kìí ṣe aṣọ tó ń wọ̀ o. not the clothes that he torí wear, ìrísí rẹ̀ ò tiẹ̀ ṣe kíni o ọ lè sọ pé èèyàn tó tóbi ni. because his appearance you cannot say he's a great person, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ gbé sókè o. but the Lord Now, uplifted. Jésù wá sọ nǹkan kan pa Jòhánù. And Jesus said something concerning ó John, láti mọ̀ pé Jòhánù tóbi gan nú ẹ̀. and that was what made us to know that John was so great in the tó ṣe pé spirit. ọ̀pọ̀lọpọ̀ ọmọ inú ayé tẹ́lẹ̀.
A lot of people never knew this on earth. ó mọ̀ pé àwọn síkírìtì kan wà táwa gan ò mọ̀ tí ìbá tẹpọ́ lọ́nba kan tú àṣírí ẹnìkan fún wa. Meaning that there are several secrets that we do not know except the Lord reveals the kì í secret. ṣe gbogbo àṣírí lọ lè mọ̀ láyé. It is not every secret that you can know in life àfẹ́ ntọ́lọ́nba fẹ́ kọ́ ọ mọ̀. except for the ones the Lord wants you to know. náà tábà wo Matthew 11 yẹn náà. If you go to the book of Matthew chapter 11, so chapter 11 verse 7 to 11. nígbà tí wọ́n sì lọ nígbà tí wọ́n lọ. Jésù bẹ̀rẹ̀ sí í sọ fún àwọn ènìyàn ní ti Jòhánù pé yes. kí ni ẹ̀yin jáde lọ wò ní ijù kí lẹ̀ ń jáde lọ wò ní ijù. ìféèfé tí afẹ́fẹ́ mì yes. àní kí ni ẹ̀yin jáde lọ wò Uh-huh. ọkùnrin tí a wọ̀ lé aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ ọkùnrin tí a wọ̀ ní aṣọ wò fẹ́lẹ́fẹ́lẹ́. ó àwọn ẹni tí ń wọ aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́ ń bẹ ní ààfin ọba wọ́n ń bẹ ní ààfin ọba. yes. àní kí ni ẹ̀yin jáde lọ ṣe kí lẹ̀ ń jáde lọ ṣe. láti lọ wo wòlíì láti lọ wo wòlíì. lóòótọ́ ni mo wí fún yín ee lóòótọ́ mo wí fún ó yín. sì ju wòlíì lọ ẹni tẹ́ ẹ̀ ń rí yẹn tẹ́ ẹ̀ mọ̀ ń pa ẹ̀ ó ju wòlíì lọ o. nítorí èyí ni ẹni tí a ti kọ̀wé nítorí rẹ̀ pé yes. wò ó mo ránṣẹ́ mi síwájú rẹ̀ mo ránṣẹ́ mi síwájú rẹ̀. ẹni tí yóò tún ọ̀nà rẹ̀ ṣe níwájú rẹ̀ ẹni tí ó tún ọ̀nà rẹ̀ ṣe. yes. lóòótọ́ ni mo wí fún yín nínú àwọn tí a ti bí nínú obìnrin máa gbọ́ bẹ̀ yẹn o nínú àwọn tá a bí nínú obìnrin láyé. kò sí ẹni tí ó sì dìde ju Jòhánù Baptist lọ kò sẹ́ni tó tóbi ju Jòhánù onítẹ̀bọmi lọ. ṣùgbọ́n ẹni tí ó kéré jùlọ ní ìjọba ọ̀run ó pọ̀ jù lọ ní ọ̀run. yes. ó pọ̀ jù lọ. ó ń pọ̀ jù lọ torí pé Jòhánù ò tí ì délé at that time. because John had not gone. so ọmọ ẹni tó tóbi jù báyìí. I want you to know the greatest one right olùmọ̀ sọ pé now. aṣọ ńlá kọ́ léèyàn ńlá. That's why I said earlier that people that you put on that determine kì your í ṣe má greatness. tó ń gbé tàbí bá ọ ṣe ń lọ bọ̀ ṣe ń bọ̀ láti sọ pé ọ tóbi. It is not the mansion that you live in or how you move around that determines your greatness. ọ lè máa gbé ilé gold. You might be living in a house built with ṣùgbọ́n kọ́ gold, má jẹ́ nǹkan kan níwájú Ọlọ́run. but you amount to nothing before torí God. pé ẹ̀mí tó wà nù rẹ̀ ó yàtọ̀. Because the spirit that lies in you is different. mo wá gbàládùá And I pray orí ọ̀fẹ́ yìí o this grace láti ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó lágbára yìí. to have this powerful spirit of lórúkọ humility. Jésù orí ọ̀fẹ́ yìí ó máa sanwó inú ayé ẹ̀ bọ́ ṣe ń gbọ́ ìwàásù In yìí o. Jesus' name, this grace will flow into your life as you hear wo this message. ìtọ́pọ̀lọpọ̀ sọnù inú ayé ni tó dàbí ẹni pé wọn ò great o. And that is what so many people have lost here on earth, that it seems as if they are not great. àṣírí kọ̀ọ̀kan rẹ̀ ló ń gbọ́ yìí. This is the hidden secret that you are hearing. mo gbàládùá pé Olúwa máa ràn ọ́ lọ́wọ́. I pray that the Lord will help you. nítorí àkókò Because of our time, ẹ rí i pé tá a bá rí Màríà gangan if you see Mary, wúndíá la pé she happens to be a virgin. so kò mọ ọkùnrin rí. She never knew a man. kì í ṣe pé nítorí pé ó tiẹ̀ jẹ́ fájì nìkan. Not because she was a virgin ṣùgbọ́n alone, nítorí pé ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó wà nù Màríà tó ga. but because the spirit of humility in the life of Mary was so great. ní gbogbo àwọn obìnrin at that time. Of all the women in our own ní time, gbogbo àwọn wúndíá at that time. of all the young ladies in our own time, nínú Màríà rí pé ẹ̀mí ìrẹ̀lẹ̀ tó ga wà nù ẹ̀. in Mary we can observe the spirit of humility. òun náà la fi yàn án láti bí olùgbàlà. That was why she was chosen to give tí birth wọn to náà the bá Savior. fẹ́ dáhùn rere ṣe dákun ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. If you also want to do great things in life, have the spirit of humility. wo Màríà gan sọ fúnra ẹ̀. Mary herself mo declared. fẹ́ kọ́ wo ìwé Lúùkù yẹn. I want you to go with me to the book of Luke. chapter 1 verse 48. nítorí tí ó ṣíjú wo ìwà ìrẹ̀lẹ̀ ọmọbìnrin ọ̀dọ̀ rẹ̀ ṣáà wò ó yes. láti ìsinsìnyí lọ Eh. gbogbo ìran ènìyàn ni yóò máa pè mí ní alábùkún fún alábùkún fún kí ni Màríà ń sọ ń bẹ̀ yẹn. What was it that Mary ó ní said nítorí there? pé Olúwa síjú wo ẹ̀mí ìrẹ̀lẹ̀ nú ayé òun. Said because the Lord can observe that low estate in her, ẹ̀mí ìrẹ̀lẹ̀ tá a rí ó ní àfihàn nǹkan tó tóbi nú ayé ẹ̀. and that spirit of humility that was observed made that great thing to happen in her life. so mi wí pé tí ọba ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ àwọn kan wà téèyàn ó sọnù láyé. Meaning that if you do not have the spirit of humility, there are certain things that you will lose in life. ara nínú Olúwa. Brethren in the dákun Lord, já gbàdúrà lórí ẹ̀mí ìrẹ̀lẹ̀ yìí. please let us pray concerning Hey. the spirit of humility. má fi ṣeré dákun o. Do not joke with it at all. lẹ́yìn ìwàásù yìí After this a message, gbọ́dọ̀ lọ gbàdúrà gidi. we need to pray torí seriously, pé ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ nǹkan nù nípa ilé ẹ̀mí ìrẹ̀lẹ̀. because a lot of people have lost so many things through that inability to have the spirit of bẹ́ẹ̀ humility. náà ni Sarah. So also is Sarah. ìwé mọ́ sọ wípé Sarah ó sì kí ni ó ń gbọ́ ti ọkọ ẹ̀. The Holy Scripture says Sarah
listen to her husband tó bẹ́ẹ̀ tó fi ń pe ọkọ rẹ̀ ní olúwa. to the extent that she referred to her husband as a Lord. obìnrin tí ò bá lẹ́mìí ìrẹ̀lẹ̀ kò lè ṣe kí ni kò lè ṣe gbórùn nǹkan báyìí. A woman that does not have the spirit of humility cannot do things like this. obìnrin tó jí tí ò tiẹ̀ kí ọkọ ẹ̀. A woman that woke up in the morning and cannot greet the husband torí pé wọ́n ti jọjọ́ ń gbé tipẹ́. because they have been living together for so long. so ń gangan tiẹ̀ wá ó ń rọ rẹ̀ pé òun wá superior ju ọkọ lọ. And she tends to think that she is better than the husband. so ipò ọkọ òun gan ṣe kéde ó ti wá gba ipò ọkọ báyìí. She some has even taken the position of the husband torí òun gangan lọkọ nulẹ̀. because she is a husband in the home. so kò dàbí Sarah tó ṣe kéde tó gbé ẹ̀mí rẹ̀ lẹ̀wọ̀. They are not like Sarah that took up the spirit of humility. nítorí àkókò ní tó bá yá kọ́ ṣe kéde kọ́ ka 1 Peter Because of our time, later on you can read up 1 Peter chapter 3 chapter 3 1 to 6. 1 to 1 Peter chapter 3 1 to 6. ìwé Pétérù kìíní orí kẹta ẹsẹ̀ kìíní sí kẹfà. nítorí ìwà àrẹ̀lẹ̀ tí a rí nínú ayé Sarah. Because of the spirit of humility that was observed in the life of ó Sarah, ní bàbá fi fún ní ọmọ ológo. that was why the father gave her a glorious ó ní child. bàbá wa sọ di ìyá orílẹ̀-èdè And púpọ̀. the Lord made her the mother of great nations. a sọ di ìyá orílẹ̀-èdè púpọ̀. The Lord made her the mother of so many nations. tí wọn náà bá fẹ́ pọ̀. If you also want to be great, dákan wo n tó lè mú ọ pọ̀ gan-an. the only thing that can make you to be great ó ní kó ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. is to have the spirit of humility. secret tó lágbára ni. It's indeed a great secret. olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help us. nítorí àkókò wa màá kàn sọ díẹ̀ sí. Because of our time, I will mention just a kí ni few. olúwa máa ń ṣe fún àwọn tí ó bá rẹ ara wọn sílẹ̀. What is it that the Lord usually do for those people that humble themselves? number 1 The first one, bàbá mú aṣọ wọn di ẹni ìgbéga. the Lord will make them to be uplifted. so tó bá yẹ kó ka ìwé Fílípì yẹn bí ta kà lẹ́ẹ̀kan. Later on, you can read up the book of chapter 2 Philippians, verse 9 to 11. chapter 2, verse 9 to ìwé kò 11. sọ pé àwa gbé Jésù Olúwa ga gidigidi. The Holy Scripture says, and Jesus Savior was raised up high. nígbà tí a rí ẹ̀mí ìrẹ̀lẹ̀ nínú ayé Jésù. When the spirit of humility was observed in the life bàbá wa of gbé Jesus, sókè pátápátá. and the Lord raised him up pé àwa completely, fún ní orúkọ kan and he was given a name tó borí gbogbo orúkọ. that is above every other pé name. lórúkọ Jésù yìí At the name of Jesus, ní kí gbogbo kí wọ́n máa wọlé. every knee should bow, torí pé ó rẹ̀ rẹ̀ sílẹ̀. because he humbled himself. Jésù ò fi gbà kan gbéraga rí. Jesus never exhibited ó ní pride. pé dákun léyìí tó kù nú ayé yìí. Please, for the rest of the time má here on gbéraga earth, ìgbéraga ò lè ràn ọ́ lọ́wọ́. do not exhibit pride. Pride cannot ó help máa kó you. bá ìrìn àjò ayé rẹ It nù. will only implicate your kò journey. sí ipò tó lè dé tó yẹ kó o gbéraga. There's no position that you should occupy that pride should set in. wo Ọlọ́run lè máa lò ọ́ fún èèyàn. God might be using you for people. ìfúnkan bàbá lè máa lò ọ́ fún iṣẹ́ ìránṣẹ́. The Lord can also be using you for the ó ministerial lè jẹ́ assignment. aláàánú fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn. You might be a benefactor to several ṣùgbọ́n people. tọ́lọ́run ò bá rí ẹ̀mí rẹ̀ lẹ́nu rẹ̀. But if the Lord cannot observe that spirit of ó humility lè in you, disturb ìgbéga yẹn o. He can disturb your upliftment. àṣírí ọ̀rọ̀ mo sọ fún ọ yìí. That is the secret I'm kọ́ telling lè bá you. ewújá ka Psalm 138. Psalm 138 verse 6. bí olúwa tilẹ̀ ga bí olúwa ti lè ga. síbẹ̀ ó júbà àwọn onírẹ̀lẹ̀ ó júbà àwọn olúrẹ̀lẹ̀ ní o. ṣùgbọ́n agbéraga ni ó mọ̀ ní òkè rere. sọ gbọ́dọ̀ yẹn agbéraga lọ́lọ́run wò lókèrè rere. But the Lord is looking at the proud far, ṣùgbọ́n far. ó júbà àwọn onírẹ̀lẹ̀. But he had respect unto gbígbé the àwọn lowly. onírẹ̀lẹ̀ nìkan lọ́lọ́run sí kéde lọ́lọ́run rẹ̀ kàn pẹ̀lú. Meaning that the Lord only reckon with the humble. inú ọlọ́run ò dùn sí agbéraga The rárá. Lord is not pleased with the proud. wá gbọ́ o. Now tọ́lọ́run listen. bá rí ẹ̀mí rẹ̀ nù rẹ̀. If God can observe the spirit of tí humility in ègún you, kan bá ń bẹ nínú ayé rẹ̀. if there is a curse in your life tàbí ibi kan ń bọ̀. or evil is coming, nítorí ẹ̀mí rẹ̀ lẹ́yìn. because of that spirit of humility, bàbá lè rí kúrò lórí ẹ̀. the Lord can avert it. torí ẹ̀mí rẹ̀ lẹ̀ ó mọ̀ ọlọ́run mọ̀ láìkì ẹ̀mí rẹ̀ lẹ̀. Because the Lord indeed loved the spirit of humility. nǹkan tó ṣẹlẹ̀ láyé ńgbà sọ́dọ̀ Ahabu ọba nìyẹn. That was the same thing that happened at the time of Ahab the nígbà king. tí a jíṣẹ́ fún wípé nítorí pé ìwà búburú rẹ̀ tó ṣe yìí. When he received the message that because of your evil tó behavior, gba ìyàwó ẹ̀ láàyè láti tì ọ́ ṣìṣe. that you permitted your wife to cause you to misbehave. nítorí náà tó ìwọ gangan fúnra rẹ̀ ó ti dẹni ègún o. Therefore, you have been cursed. bó ṣe gbọ́ lẹ́nu wòlíì báyìí Immediately he heard from the prophet. lójú ẹsẹ̀ ó wá lọ jẹ́
Yeah, immediately he began to go gently, ó wá faṣọ rẹ̀ ya, ó faṣọ ọ̀fọ̀ bóra. and he rent his clothes and he covered himself with a ó sackcloth. rẹ ara ẹ̀ sílẹ̀ níwájú Elédùmarè. He humbled himself before the Most High. ẹ̀rù bà á, He was so afraid, ó wà sóbà and he became sober lójú ẹsẹ̀. immediately. bàbá ní wo Ahabu, And immediately the father said, "Look at Ahab. wo Ahabu ọba, ó sọ fún wòlíì bẹ́ẹ̀. Look at Ahab the king." He told the wo prophet, bó ṣe rẹ rẹ̀ sílẹ̀ níwájú mi. "Look at how he humbled himself before me." nítorí pé ó rẹ rẹ̀ sílẹ̀ níwájú mi. Because he is able to humble himself before mi ò me, ní mú ibu yẹn wá sórí ẹ̀ mọ́. I will no longer bring that evil upon máa him. rẹ sórí ìran rẹ̀. It will be transferred to his nítorí generation. ìrẹ̀lẹ̀ tí mo rí inú ayé ẹ̀. Because of the humility that I have seen in his life, mi ní jẹ́ kí ibi yẹn kó ṣẹlẹ̀ ní àkókò ẹ̀. I will not permit that evil to happen in his own time. Ọlọ́run mà tóbi púpọ̀. The Lord is indeed great. kọ́ ọ lè bá a mọ̀ bí ẹ̀mí rẹ̀ lẹ́sẹ̀ rí mo ṣe ń bá ọ sọ̀rọ̀ yìí o. For us to know how the spirit of humility is, so that's why I'm telling you. àwọn ará Nínéfè The people of Nineveh, nígbà tí wọ́n rẹ ra wọn sílẹ̀, when they humbled themselves, Ọlọ́run mà yí ọjọ́ ibi wọn padà. the Lord turned the day of evil bàbá tó away. fẹ́ pa gbogbo ọrùn tẹ́lẹ̀. The father had the intention of destroying them nígbà all. tí gbogbo ìlú yìí rẹ ra wọn sílẹ̀, But when àtọmọdé àti àgbàlagbà, the whole nation humbled themselves, both the young and the adult, Olúwa sì yí wọn padà. and the Lord averted the bó evil. ṣe rí gangan nìyẹn o. That's exactly how kọ́ lè bá a mọ̀ it pé is. ìtọ́ ń gbé nǹkan tó lágbára ni. For you to know that what you hear at this time is powerful. nǹkan tó Ọlọ́run tó máa ń ṣe fúnru wọn ni pé Ọlọ́run tó máa ń fún wọn lórí ọ̀fẹ́ kún orí ọ̀fẹ́ sí. Another thing that the Lord does is that He will add more to their grace. á fún wọn ní orí ọ̀fẹ́ sí. He will give them more grace. so tó bá yá kó ka ìwé Jákọ́bù yẹn, Later on, you can read up the book of chapter 4 James. verse 6. Orí kẹrin ẹsẹ̀ kẹfà. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help you. so anywhere àbí tó bá wà dákan, Wherever you are, please, ìbá ṣe inú ọ́fíìsì yẹn, be it in your office, ìbá ṣe inú ilé, be it in your home, dákun rí i pé ẹ̀mí ìrẹ̀lẹ̀ ló ń jọba nú ayé rẹ̀. ensure that the spirit of humility reigns in your life. má jẹ́ kí n tọ́ ọ ní kó mú ọ gbéraga. Do not allow whatever you have to make you to exhibit pride. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help you. ní ìparí, In conclusion, máa 1 Peter chapter 2 ìwé Pétérù kìíní orí kejì. verse 17. ẹ bọ̀wọ̀ fún gbogbo ènìyàn. ẹ bọ̀wọ̀ fún kìí ṣẹnìkan o, ẹ bọ̀wọ̀ fún gbogbo ènìyàn ẹ pátá. fẹ́ àwọn ará. ẹ fẹ́ àwọn ará. ẹ bẹ̀rù Ọlọ́run. ẹ bẹ̀rù Ọlọ́run. ẹ bọ̀wọ̀ fún ọba. ẹ bọ̀wọ̀ fún ọba. ẹ bọ̀wọ̀ Honor the fún king. ọba. Honor the king. sọ mí pé kìí ṣẹnìkan. Not just a single person. má bọ̀wọ̀ fáwọn èèyàn Ọlọ́run. Honor the men of God. má bọ̀wọ̀ fún ọkọ rẹ. Honor your husband. bọ̀wọ̀ fún ọ̀gá rẹ. Honor your boss. tó bá jẹ́ ọmọ ọ̀dọ̀ rí pé ọ̀sẹ̀ kìíní ọ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀. Even if you are a servant, ensure you have the spirit of tó pé humility. ńgbọ̀ bá yá tó ń ṣe yẹn Ọlọ́run fi máa gbé ọ sókè. Because later on, all that you do, the Lord will use it to uplift you. Olúwa yóò ràn wá lọ́wọ́. The Lord will help us. so kí n tó gbàdúrà fún wa, Before I pray for us, ẹ jẹ́ ká sáré gbàdúrà yìí. let's quickly pray this prayer. Olúwa, Lord, fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ rọ́pò ẹ̀mí ìgbéraga nù mí. Lord, replace the spirit of pride in me with humility. fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ rọ́pò ẹ̀mí ìgbéraga nù mí. Replace the spirit of pride in my life with the spirit of humility. ẹ jẹ́ ká máa gbàdúrà. Let us go ahead and pray. máa bọ́lọ́run sọ̀rọ̀. Go ahead and talk to God. Olúwa, fi ẹ̀mí ìrẹ̀lẹ̀ rọ́pò ẹ̀mí ìgbéraga nínú mi. Lord, replace the spirit of pride in me with that spirit of humility. máa bọ́lọ́run sọ̀rọ̀. Go ahead and talk to God. gbogbo agbára tó ń ṣiṣẹ́ ìgbéraga nù mí. Every power working for pride in my life, ẹ gbiná lórúkọ ti Jésù. be consumed by fire in Jesus' name. ẹ gbiná lórúkọ ti Be Jésù. consumed by fire in Jesus' name. gbogbo agbára tó ń ṣiṣẹ́ ìgbéraga nù mí. Every spirit that works for pride in my life, ẹ gbiná lórúkọ ti Jésù. be consumed by fire in Jesus' name. máa bọ́lọ́run sọ̀rọ̀. Go ahead and talk to God. wàá wá gbàdúrà báyìí. And then you pray this way. Olúwa, pé ẹlẹ́dàá mi jáde Lord, crawl out my inner man. níbi tí ayé dè mọ́. Wherever the enemy has tied it. Olúwa, pé ẹlẹ́dàá mi jáde Lord, my destiny, níbi tí ayé dè mọ́. let it be called out from wherever the enemy has tied it. máa bọ́lọ́run sọ̀rọ̀. Go ahead and talk to God. pé ẹlẹ́dàá mi jáde níbi tí ọmọ aráyé dè mọ́. Lord, bring out my destiny from wherever the enemy has tied it. máa gbà. Go ahead and pray. wàá tún fún Ọlọ́run alààyè. Then you tell the Most High God, ogun àti ilé wa, the battle from my household, Olúwa bá mi ṣẹ́gun ẹ̀. Lord, conquer for me. ogun àti ilé wa, The battles from my household, Olúwa bá mi ṣẹ́gun ẹ̀. conquer them for me.
ogun àtiléwá. The battles from the household, Olúwa bá mi ṣẹ́gun ẹ̀. conquer them for me. àdúrà ẹ̀kú bíi méjì. You have just about 2 more prayer points. ẹkún àsundá. The unending tears. má jẹ́ kó jẹ́ tèmi léyìí tó kù nínú ọdún yìí. Let it not be for me for the rest of this year. ẹkún àsundá. The unending tears. má jẹ́ kó jẹ́ tèmi léyìí tó kù nínú ọdún yìí. Let it not be my portion for the rest of this year. bàbá Ọlọ́run sọ̀rọ̀. Talk to God. àdúrà tó gbẹ̀yìn. Final prayer. Olúwa má jẹ́ bá wọn gbégbá báárà léyìí tó kù nínú ọdún yìí. Father, please let me not beg for the rest of this year. nínú àánú ńlá rẹ. In your great mercy, má jẹ́ bá wọn gbégbá báárà please let me not beg nínú ọdún yìí. for the rest of this year. gbà ní ìṣẹ́jú kan péré. Pray it in just a minute. o lè tún àwọn àdúrà yẹn gbà nígbà tí ó bá yá. You can still pray those prayer points later on. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help you. Jésù Olúwa wa. Jesus our Lord. Bàbá mo fi ọpẹ́ àti ògo fún ọ. And Father, I give thanks and glory to you. mo gbé ọ̀gá fún ọ̀rọ̀ tí ẹ ti bá wa sọ yìí. I magnify you for what you have spoken Bàbá to us lórúkọ on. Jésù gba ọpẹ́ wa. Father, in Jesus' name, accept our Bàbá thanks. lórúkọ Jésù gba ẹ̀yẹ Father, wa. in Jesus' name, accept our mo praise. gbàdúrà pé gbogbo ọkàn tó ti gbọ́ ọ̀rọ̀ yìí. I pray that as many that has heard this message, Olúwa ṣàtúnṣe wọn. Lord, amend their lives. ṣàtúnṣe ayé wọn. Amend their lives. lórúkọ Jésù. In the name of Jesus, ọ̀rọ̀ yìí ọ̀ ní gbọ́ lásán. this message you not get it in vain. agbára ìrẹ̀lẹ̀. The power of kó humility wọnú ayé rẹ. go into your life. ẹ̀mí The ìrẹ̀lẹ̀. spirit of humility kó wọnú ayé rẹ. go into your life. orí ọ̀fẹ́ ìrẹ̀lẹ̀. The grace of kó humility balẹ̀ ọ. come over you. ògo ni fún Ọlọ́run. And glory be to mo God. wá súre fún ọ ní ọ̀sẹ̀ And yìí. I pray for you this week. ọ̀ ní má mọ̀ bọ́. You will not labor loss. mo fẹ́ kọ́ sàmì. I want you to say amen. ló kọ Jésù. In the name of Jesus, ọ̀ ní má mọ̀ bọ́. you will not labor loss. lábẹ́ àkóso bó tilẹ̀ kó rí. Under whatsoever ọ̀ ní circumstance, má mọ̀ bọ́. you will not labor loss. igbe ẹkún ò ní tanu léyìn. The cry of weeping will not come out of your ọ̀ ní womb. bá wọn sun ẹkún àsundà. You will not cry unendingly lórí ọmọ. over your children, lórí ọkọ. over the lórí husband, aya. over the wife. ẹ ní sọkún. You will not weep. agbára Ọlọ́run kó gbé yín ró. The power of God will uphold you. ààbò Ọlọ́run kó wà The lórí. protection of God rest upon you. gbọ́ ọ̀ ní tọrọ jẹ́ náà. Listen, you will not beg this year. lórúkọ Jésù. In the name of Jesus, ọdún ìgan ni wàá ṣàṣeyọrí jù. this year you will succeed the most. ìlérí yẹn máa ṣẹ mọ́ ọ lára. That promise will be fulfilled in your life. bísínẹ́sì rẹ máa tẹ̀síwájú. Your business will progress. ìṣeré rẹ ti bẹ̀rẹ̀ lórúkọ Your Jésù. greatness has commenced in aláàánú ò Jesus' ní name. jìnnà sí ọ. Benefactor will no longer be far ẹ̀jẹ̀ away Jésù from kó us. bú ọ̀nà ọ̀sẹ̀ yìí. Blood of Jesus flow on us bọ́ọ̀ this ṣe week. ń lọ kí Olúwa kó pa ọmọ. As we go, the Lord keep us. ìrìn àjò tí ọ̀sẹ̀ The yìí. journey of this week, ibi kò ní ṣẹlẹ̀ sí no ọ. evil will happen to wàá you. máa lọ láyọ̀. You go wàá safely máa bọ̀ láyọ̀. and come back safely. lórúkọ ti bàbá. In the name of the Father, lórúkọ ọmọ. in the name of the Son, lórúkọ ẹ̀mí in the mímọ́. name of the Holy Spirit. àdúrà rẹ ti gbà. Your prayer is answered. Jésù Olúwa wa. Jesus our Lord. adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run We give thanks to the Lord fún ohun tí Olúwa ti ṣe. for what the Lord has done. mo mọ̀ pé ogun ti sẹ́nu ayé rẹ̀. I know the battle is conquered in your ọ̀rọ̀ life, yẹn ò sì ní lọ lásán. and that message will not go in wọ́n vain. gbàgbé Do not forget, a ti bẹ̀rẹ̀ house fellowship. the house fellowship has started so aago mẹ́jọ sí aago mẹ́sàn-án. by 8 to 9 a.m. so every Sunday. every Sunday títí tá a fi padà sí church. till we return back to so church. bẹ́ẹ̀ tó bá di aago mẹ́sàn-án. But by 9, so a máa wo ìránṣẹ́ Ọlọ́run live. we will be able to watch the man of God so live. ìyẹn á jẹ́ láti 9 o'clock to 10 o'clock. That will be from 9 to 10. Olúwa yóò ràn lọ́wọ́. The Lord will help us. ẹ jẹ́ ká mú offering wa sókè ká gbàdúrà sí. We can raise our offering as we pray on it. ẹ̀jẹ̀ Jésù kó máa san ní Lord offering. of Jesus, flow on this offering. ẹ̀jẹ̀ Jésù kó máa san ní Lord of Jesus, offering. flow on this offering. bí ẹ ṣe ń fi offering sílẹ̀. As you give this offering, ọ̀gá ògo máa ta yín lọ́rẹ. the Most High will honor you, pàápàá nínú ọ̀sẹ̀ yìí, particularly this week. bàbá máa ta yín The lọ́rẹ. Lord will bless you. bólúwa ti ń bẹ láàyè As níwájú the ẹ tí Lord mo dúró. liveth in the presence of whom I stand, ọ̀ ní sọ́fà. we will not suffer. owó ò ní sáfẹ́rẹ́ fún un. Money will not be scarce for orí you. ọ̀fẹ́ àti lówó lọ́wọ́ The grace to láyé have money in life, ọ̀rọ̀ máa fi fún ọ. the Lord will gbọ́ give to bí you. mo ṣe súre fún ọ lónìí. Listen as I pray for you this ọ̀ọ́dẹ̀ morning. ní máa ní o. You never know lack. bólúwa ti ń bẹ As the láàyè. Lord liveth, mo prophesy sí gbogbo ọmọ ìjọ ẹ̀ńtà. prophesy to every member of this àti church gbogbo èèyàn tó ń gbọ́ mi all over the world. and everyone hearing me all over the bẹ́ẹ̀ world. ṣe ná fún ìsókè. As you have raised this offering, ẹ̀ ní sọ́fà. you will not suffer. aláàánú máa dìde
dìde. The benefactors will arise. Olùrànlọ́wọ́ máa tọ̀ ọ́ wá. Help will come for us. Wàá gbégbá ọpẹ́. We will give thanks. Iṣẹ́ rẹ máa Our tẹ̀síwájú. work will progress. Lẹ́ẹ̀kan sí mo yà sí mọ́ lórúkọ bàbá. Once again, I sanctify the name of Lórúkọ Father, Ọmọ. of the Son, Lórúkọ ẹ̀mí and mímọ́. of the Holy Spirit. Jésù Olúwa wa. Jesus our Lord. Àdúpẹ́ fún tí Olúwa ti ṣe. We thank God for what He has Tó done. bá tún dọjọ́ ìsinmi tó ń bọ̀. And next Sunday, So a tún máa bá wa sọ̀rọ̀. will meet with us again. A kú ọjọ́ ìsinmi. Happy Sunday. Àlàáfíà fún wa. Peace be unto us.